taba kori olukoso ohun ara ni bi je taba rele ko yi aduro beru ogun taba peri akoni afida haleko iba lowo eledumare baba mi ara gba ya mu ya mu ara oba tin meni ti o lara ti o si mo sunsun ti o so da lara agba ida baba mi o si ni gba se gbara lowo enikankan to ti kokko dara ri sadan kata lo lohun oba babakile lo ko temi agbaye pawo po won pe lowo agba amo bo ati jo odo tutun la tun wa yi aku jo meta ora gba tumuro yi ti mo pe ni oriji kila n pe la koriji louto won gbiyanju ati fa o bi ko jabo ami ledumare baba mi o gba won gbiyanju ati ti o bi ko subu aragba ya mu ya mu ara o gba koda won pe birikoto lati soro re leyin bi kaye re polumu kosu ledumare baba mi o gba o wa lo feran ro ya fi won oju e tori lopolopo igba o le je pe tori ipa adari je ni to se wa jo je mo pe a ma da ni du ti je ke yan goki ola lopolopo o le mo gbadua laaro losi lale o si je pe kori tankan adani waye dudu o pe ko si kori ki awon to si o wo mi eledumare baba mi ara gba ya mu ya mu ara mo bi o se se o ti o fi gbesan lo wa ma binu ku le o gbo ati mo nso latojo to ti pe pe olofu eniyan ini mo bi mo lugu fi wonle odun tutun yi fi gbadimo ro aye re ko le tete goki ola mo wa gbo koda ba won abinuku re ba pada wa sodo re tan to baran lowo wa o mo ro biyanju ati se fun won toro ti wa nu akole ninu kadara ti eni pe iwo olomo toju awon abinuku be amo bo ba so pe tori re po ran ru ijo je mo pe ba ba fi ja ko lo nja a le gbija ara wa bi kọlọrun eledumare baba mi gangan gbija ibi ki mo gbiyanju lọdọ tuntun ni pe fọdun yi fi ya mi gbogbo awọn tọ si ọ kini ajoju rẹ ni ba tete yabọrọ kọ mọ ba wa sile aye yi ni to kọja lori apata ti o nipa ọrọ agba tojuro yi ko mo ni ju ba n lọ ẹtun pade eyi lọjọ pẹ yi. Eni ba le ti ko gbo ohun gbogbo ti emi rin sohun loro agba sohun loro agba eni ba le ti ko gbo ohun gbogbo ti emi rin sohun loro agba.